Hondo ala di kilode. Hondo ala di kilode. Waiting be the so. Which kind of people be this? And which kind of nonsense be this? Yorùbá kilode no. Yorùbá kí ló ń ṣe yín tí a jẹ́ àfi bí iṣu olóore. Nígbà tí ẹwà nínú ìpọ́njú ẹ ń pariwo, tí a mọ̀nà àbáyọ rárá. Elédùmarè wa rọ́nà lànà síbá mo dúpẹ́ ó ní tírí Abíọ́lá. Èyí náà fojú wa kọ ara yìí ń jọr. Àfọ̀fúngbìmù ọ̀nà tí a kò mọ̀ for over century. e come onorabayo. Ọmọ aládé kílódé, ọmọ Yorùbá ronú. Yorùbá ronú o. Òun kò tí kò yí ń dé ìdáṣì ọ̀nà. Ẹni etí mọ̀ ọ̀rọ̀ náà pé kí wọ́n fi ń sílẹ̀ pé etí mọ̀ ọ̀nà. Yorùbá ronú o. Yorùbá ronú o. Wetin be this? Which kind nonsense be this? Ìfẹ́ dá wa padà sí oko ẹ̀rù tí Elédùmarè tí ó wá kúrò. Ó ti ṣèlérí ní ayé Nóà àti Mósès tí àwọn kan ń dìtẹ̀ lórí òṣìṣẹ́ Elédùmarè. Olùgbé onítìrí Abọ́lá ní Elédùmarè rán sí ọmọ aládé tí ó fi ọ̀nà àbáyọ hàn. Tí a fi kúrò lóko ẹ̀rù. Ẹ̀yin ignorant, aláìmọ̀ọ́kàn, you deceive doers, enemy of progress. Wọ́n lo wọ́n fi tako indigenous Yorùbá people of Democratic Republic of the Yorùbá. Àti ìgbòrpẹ́ ọmọ aládé kò ṣeé lóore. Wọ́n máa ń fi ojú olóore wọ́n gini. Ha ọ̀rẹ́ igù ọ̀rọ̀ ìròní eléyìí. But this time around is a different ball game. Mo dúpẹ́ onítìrí Abíọ́lá máa já iṣẹ́ tí Elédùmarè rán sí ọmọ aládé pátápátá àti blueprints tí Elédùmarè bẹ́ẹ̀ fọ́nẹ́ mọ̀wé. Àwọn tí wọ́n di ọ̀tẹ̀ tí wọ́n ń dalẹ̀ alábòsí àti ọ̀dàlẹ̀ láyé Nóà àti Mósès lọ́jọ́ sí. Níṣẹ́ ni wọ́n ń parun lẹ́yìn tí ń di ọ̀tẹ̀ Democratic Republic of the Yorùbá máa parun. Ẹ̀yin miscreants, tani yín tani bàbá yín ní ilẹ̀ Yorùbá. Àfọ̀jú tó fẹ́ wá mọ̀ọ́tò ń ní ọ̀rọ̀ yín. Like the state of a color, state of all your empire. Waiting be this? Which kind nonsense be this? Oh, I didn't feel they are traitors. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Awai YP Amorawa. Awai original YP Amorawa. Akonik bani orte iki wontun kowasi okoyeru. We will stand firm, strong, bold and dedicated for our rights and start possessing our possessions. On Moala Dedide, won't konum pariwo, won't la gogo enu, empty barrel. Who know you? Who know you? Hey no mo gorta, hey no mo nobody. Taloguni yon fayin toni tiobe koshoro, hey na muni sinagent. Ono Yoruba shi eripe awono dale ati akotile tani awone lei. Ibiti won't go share silly won't fege. He never hear this before, he never see this before. I for you turn you oh no, people way no road. Them say them no run, which kind nonsense be this? I wanna mukumeko ronkora wonjor ashitani. I wanna mogudasi in the house ema bokun soni. Time will tell omu wala de fior kambale. Omo araye mahle o e orinkon. Kosi olo titore ni yon moromo araye mahle. Yorùbá ronú o. Ẹni tí Elédùmarè bẹ́gidé fún ọmọ Yorùbá ni wọ́n tún fẹ́ ti ṣubú ayẹlẹ o. Let me tell you, you can never succeed. Mo dúpẹ́ onítìrí Abíọ́lá ló ní authority lọ́wọ́. Kílódé náà ibi tí ẹ kò ṣí sílẹ̀ ti fẹ́ jẹun. Ẹ̀dá tó gbin tómátì tí ó ní ń fẹ́ ká àlùbọ́sà kéré pé kò pọ̀ síbú kó chíche ọmọ aráyé máa lé. Eshibi gudasi ni
aye Jesus won't pariwo crucify him, crucify him, crucify him. Our Indian los Yoruba people okoni dabi afibi shuoror. Asiko ti ojo mpagunuguno ngo Yoruba ekori enikankwa ngamuni si unji alumor ni hinne kori unkankan shesi. Modupe onitiri abiola lodide tioko wakurolo koeru tola hilo you. Eni ewani komoshe imoshi ekori pe afibi shuoror ika eni onin. Original you ain't kidas and the ebb like this. Amoruwa dini wani ni kopi muwa baye rara. Kamoruwa ni ke respect which guy. Lonse I set it go ni bis. Tell Lodi I go yes say ah. Del di for you es. Onti bape atumwadon. Onti bape atumwadon. Onti bape atumwadon. Onti bape atumwadon. Onti bape Funa mo Yoruba ni won tun feti shubu ayele o. Let me tell you, you can never surset. Modupe onitiri abiola loni authority lowor. Kilo de no ibiti eko shisileti fejel. Eda tok bin tomati. Tioni un fe kahlu borsa kiripe kopor sibuko cheche. Homo araye male. And she be go dancing ya Yezu won't party wo crucify him, crucify him, crucify him. Our Indian Yoruba people ekoni dabi afibi shuora.